náà lè ní sàbí pé ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa báyìí ni Olúwa wí. Dúró! Ẹ̀yin mẹ́rẹ̀kú láàrìtì, ẹ̀yin mẹ́rẹ̀kú náà. Ẹ̀yin tẹ́ máa ń fọ́ǹbù lórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀yin onímẹ́rẹ̀kú àgbáyé. Pásítọ̀ ọ̀rọ̀ ti kàn yín. Ọba ló máa pa wòlíì yẹn tó bá rí kankan ṣe sọ̀rọ̀ Nàìjíríà sí ọ̀rọ̀ yìí náà. Lẹ́sẹ̀kẹsẹ̀ wòlíì sọ̀rọ̀. Kí ni wòlíì náà sọ? Báyìí ni Olúwa wí. Kí ló wí? Ní ìwòyí ọ̀la, a ó ta òṣùwọ̀n ìyẹ̀fun kíkúnná kan ní sékélì kan ní ẹnu ọ̀nà bodè Samaria. Nǹkan tí àwọn wòlíì yìí máa ń rí ní Nàìjíríà ni pé ọmọ ológo kan fẹ́ kú. Nǹkan táwọn wòlíì yìí máa ń rí ní Nàìjíríà òun ni wípé Liverpool ló máa na Mali, Mali ló máa na sẹ́ẹ̀sì, sẹ́ẹ̀sì ló máa na sùrùtù, ṣùgbọ́n solution sọ́rọ̀ Nàìjíríà ọlọ́wọ́ ò ṣe kí ni kò sọ yẹn fún wọn. Púọ́ fún gbogbo yín, púọ́. Ẹ ti gbè pé ara ti pa gbogbo yín dànù. Ẹ ń bòbò wa, ẹ ń bòbò níbò wa, ẹ mú wa ṣeré. Bọ́ọ̀lù lẹ́lọ́ ń kúrọ̀ká lẹ́ ń rí ẹ ò rí solution sọ́rọ̀ Nàìjíríà. Wòlíì ló sọ̀rọ̀ yìí kí làkúrẹ́ ọ̀rọ̀ náà wí. Ìjẹ́ ṣé wòlíì sì wà bíi ti gbà ní? Àwọn wòlíì asonto ló wà níta. Àwọn asonto. Àwọn rẹ̀gàdìlàpá. Àwọn sẹ̀pẹ̀tẹ́rì. Who swear for this generation? Àwọn wòlíì ozu. Well, ní kò sọ pé lọ́tún la o, kò sọ pé lóṣù tó ń bọ̀ o. Ní ìwòyí kí ló pé tó padà ká bẹ yìí, tó padà ká. Báyìí ni Olúwa wí. Kí ló wí? Ní ìwòyí ọ̀la. Ní ìwòyí ọ̀la. Ni a ó ta òṣùwọ̀n ìyẹ̀fun kíkúnná kan ní sékélì kan ní ẹnu bodè. Wòlíì mélòó ló lè sọ bẹ́ẹ̀ pé lọ́la o? A máa ta lítà epo kan ní 100 naira. Kó bọ́ ìta ní Nàìjíríà. Àfi ká máa fọ́ọ̀jì mẹ́rẹ́ kò fò. Ìsikéré bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀. Wákì. Kẹ́ máa pèdè òfò. Èdèrèdèrèdè tó ní túmọ̀. Kẹ́ máa fò ká. Kẹ́ máa fọ́ọ̀jì mẹ́rẹ́ kù nínú ṣọ́ọ̀ṣì. It is a pity for this generation.